kágbà pọ́ lọ́hùn náà ni ó lè ṣe òun ní ṣe òun ní tí ń ṣe é bọ̀ òun ni ó sì máa ṣe òun ló lànà òun ló lónìí bẹ́ẹ̀ lòun náà ló lọ́la. Allahu hasbi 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 Allah Allah Allahu hasbi hasbi Allah Allahu hasbi hasbi Allah Allahu hasbi hasbi Allah. بعين الرضا العالي يا من كفاني ثم كلاني ومن عليه دومة كالي كل معينا يا ذا الجلال كل مجيثا يا ذا شماتة الشامتين فهمني من هذا الكمال لم يشك قط عبد دعاك إن صح إيمانه لعالي لو كنت ترضى عني لست أبالي بكيلي وقولي لما رزقت بلا حساب وكم عززت من الرجال إلا فضلك ربي كل رحيما في كل حال عفوك اللهم ذا الكرام كان معاصيا كرمال لو ما عفوت عني إلهي أكون في يسعه ساديا في لكن نهارهم ثم بالليالي ليطفئوا نور ما تتم فكن عليهم يا ذا الجلال عبدك عبد للحج يدعو بما دعاك خير الرجال أدعو بما قاله الإلوري انظر بعين الرضا العالي أدعو بما قاله الكمال انظر بعين الرضا العالي أدعو بما قاله صلاتي انظر بعين الرضا العالي. gbogbo ata àti déjòkó yìí ẹ dákun ẹ bá ń kan sára sọ̀rọ̀ ń báyìí ẹ bá ń wí pé èmi kan sára sọ̀rọ̀ ọba. èmi kan sára sọ̀rọ̀ ọba ọba tí ò já ṣe tí ó wọ̀rọ̀ mi. Ọba tí ó já ṣe tí ó wọ̀rọ̀ mi o. Èmi kan sára sọ̀lọ̀ ọba. Ìwọ ń kọ́
ló gbọ́n. ọba tí ó já ṣe tí ó wọ̀rọ̀ tí ó. Bàbá láre po. èmi kan sára sọ́lọ́run ọba. Ẹ ṣe jájọ kan sára ọba tí ó já ṣe tí ó wọ̀rọ̀ mi. Honorable ọba tí ó já ṣe tí ó wọ̀rọ̀ mi. Ọba tí ó já ṣe tí ó wọ̀rọ̀ mi. Ọba tí ó já ṣe tí ó wọ̀rọ̀ mi. Bàbá wa Khalifa Olúwa ló gbọ́n. Ọba tí ó já ṣe tí ó wọ̀rọ̀ mi. Ọba tí ó já ṣe tí ó wọ̀rọ̀ mi. Èmi kan sára sọ̀lọ̀. Ó yá èmi kan sára. sára sọ́lọ́run ọba. Àwọn ọkùnrin ò kan sára. kan sára Adúrú tó lọ ṣe yìí. sọ́lọ́run ọba. Adúrú tó ṣe yìí. ọba tí ó Ó ṣe púpọ̀ já gan. ṣe tí ó wọ̀rọ̀ mi. Bẹ́ẹ̀ ni. ọba tí ó já ṣe tí ó wọ̀rọ̀ mi. èmi kan sára sọ́lọ́run ọba. Ẹni tó wù rẹ̀ bá gòkè jù, òun ni ó wà ní Jánnà lẹ́yìn tèmi. Tẹ́mọ̀ bá wí ni. La ilaha illallah jalla jalaluhu. La ilaha illallah jalla jalaluhu. Ó sì dákẹ́. Ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, má jọ ohun tí ó ju tiẹ̀ lọ. La ilaha illallah jalla jalaluhu. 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 Fil yamini, Jalla jalaluhu. fil shimali, Jalla jalaluhu. fil amami, Jalla jalaluhu. fil wasati, Jalla jalaluhu. fil warai, Jalla jalaluhu. fil fawqi, Jalla jalaluhu. wa fi kati. Jalla jalaluhu. La ilaha La ilaha La ilaha La ilaha La La Ọlọ́run níbi tó bá wà pé Allah. Allah. Bá a ti ń kí ọba tó ní wá, òun ni ọ̀kan pàtàkì nínú sí Ọlọ́run wọlé. Ọ̀kan pàtàkì nínú sí Ọlọ́run wọlé. Allah. Bàbá wa gbà tó já sí pé wíwọlé wọn báwọn ó sáyẹ̀nsì gbogbo ìdárúkọ Ọlọ́run tá a ti ń ṣe bọ̀ látàárọ̀. Allah. Sheikh wa Adam An-Namaji, Ọlọ́run jẹ́ máa wà dáadáa ọlá Nábì. Amina ya Allah. Our own pilot kò ní bàjẹ́ Amin. ọlá Nábì. The only pilot in our midst kò ní bàjẹ́ fún yín ọlá Nábì. Amin ya Rabbu. Having glorified Allah, having eulogized Allah, having glorified His name, we are going to commence the program properly with opening prayers. Allah. Nígbà tá a ti kí Ọlọ́run àti dá mi síwájú nu,
bẹ́ẹ̀ bá dà mí síwájú kí ni ó ṣe yìí yọ tẹ̀lẹ̀ tútù àti kí Ọlọ́run bí ti jẹ́ ẹnu tẹ́kàn bá ń ṣe tí òfin ní gùn òun ni pé lẹ́ẹ̀mẹ́ta ẹ bá Yorùbá nẹ́bì tẹ̀léra wọn. sallallahu alayhi wa sallam.